ẹ múra o, Omiya'le Agbara ya sọbu nkan lẹkun, ìjọba àpapọ̀ sekilo. Ọ́fíìsì ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ àyíká lórílẹ̀‐èdè yìí ti ṣí àwọn ìpínlẹ̀ 16 létí báyìí lórí àrọ̀rọ̀dá òjò tó ṣeéṣe kó ṣokùnfà Omiya'le láàrin ọjọ́ 4 sí ọjọ́ 8 oṣù kẹwàá ọdún yìí. Ìkìlọ̀ ọ̀hún ni National Flood Early Warning fi síta láìpẹ́ yìí tí olùdarí ọ̀rọ̀ àyíká Usman Bukani sì bọ̀wọ́ lù. Àjọ ọ̀hún ṣàlàyé pé ó ṣeéṣe kí Omiya'le da agbègbè 39 láàmú nípínlẹ̀ 16. Àwọn ìpínlẹ̀ náà ni ìpínlẹ̀ Delta, Yobe, Sokoto, Zamfara, Katsina, Ọ̀yọ́, Kebbi, Kano, Niger, Kwara, Benue, Bayelsa, Rivers, ìpínlẹ̀ Borno, ìpínlẹ̀ Enugu àti Cross Rivers. Wọ́n ti wá rọ àwọn adarí ìlú kọ̀ọ̀kan láwọn ìpínlẹ̀ náà láti gbé ìgbésẹ̀ tó bá yẹ láti dènà Omiya'le yìí. Ṣebí Yorùbá bọ̀ wọ́n ní ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n.